ewe ti e wo ni iyen ewe golden leather yi o sise fun peptic ulcer gbogbo en te ba ni peptic ulcer iyen ulcer to ma wa loke inu to ma kanyan to wa legbe oke ikun yin ewe sise fun ta ba le ja ewe yi ka se ewe sise fun warm infection boya ran domode la mu aba ran dagbalagba la mu ke n pe ti aran ba ti poju lara o ma n fa eje ni o de ma n je kiyan ru ta ba le get ewe yi iyen golden leather yi o sise fun warm infection be ni ewe te n wo yi kan na o sise fun boys ti e ba ni ewo e to ni ewo ta ba get ewe yi o sise fun o de sise fun excess bleeding o n se period lowo be jo ba da mo to ba le ri ewe yi to ja ewe yi ah o sise fun wa ma pe ewe yi ni ewe ojurin ewe ojurin ewe yi wa se ewe yi to ba se ewe yi tan e se mo egbo idi iroko natural fun mumu ni mumu fun eni to ba ni awon arun yi lara boya o n se period e wa eje n po eje yin o da to ba se lasan to ba mu o ma pa o ma din eje yan ku kodo ma fo gbogbo idoti inu yen a se kini a fo ko nbe te wo ba de mu yan na bi en ba se eje keni ti ewo mu ko se kini ko fi we ko de mu ko fi we te ba ti se to fi we to mu ewo yen ma se kini o ma tu niyan ewe golden leather yi ko ba de ja si pe ulcer peptic ulcer lo ba mu yan awon esa to ma wa ni oke inu o lo ba mu yan enikeni yen se papo mo egbo di iroko ko se papo mo egbo di iroko ko mu o ko ja si pe to ba ti se lojo kan wa tutun ewe yen ja lojo keji wa se kini wa tun se sugbon o le mu be fun bi ojo bi meje o le mu be fun ojo bi meje sugbon wa ma se lojojumo mo se pe wa se wa mu fojo meje wa se ojojumo ni to ba ja so ko so di powder o fe so di powder maybe peptic ulcer o fe so di powder ko fun ewo abi warm infection fun aran o fe so di powder nitori eje excess bleeding so a ma ja ewe yen lopo be ewe yen se po ton bi a ja ewe yen a ma ja ni opo ti je ewe yen lopo ta ja gbogbo e bayi lopo a lo egbo di iroko yen mo ni a lo egbo di iroko yen iyen egbo idi iroko yi a lo mo ni tutu ta ba ti lo mo tutu tan a lo egbo ipeta a lo mo ta ba ti lo egbo ipeta mo a so di powder a ma gun ta ma so di powder a ma sa sile fo di ojo mefa leyin ojo kefa ta ba ti sa sile tan ta pada lo tan ta so di powder a ma wa ha fufu olokun si a ma ha fufu olokun tinu fufu olokun yin e ni lo teyin e o tinu fufu olokun yi leyin ta ba ti sa sile tan fojo mefa te wa ha tinu yi si e wa so di powder e so di powder ti o ni stone ninu ni stone nu se ti ri fowo si powder yen ti o ni stone nu ti o sanda laamu peptic ulcer sanda laamu won water na la ma fi lo asun si bi omode eni ti o ri eje teje yen po nigba ti o nse nkan osu lowo ti nkan osu damo won water na la se kini la ma fi se kini la ma fi lo eni ti ewo nda laamu e ko bu die nbe ke fi pa ori eni ko fi pa bi ewo yen ma ro o de ma se kini o ma tu eni ti aran nda laamu I mean one warm infection ẹni kò náà máa fi warm water ṣe kíni kó máa fi lò ó gbogbo àrùn yẹn ló máa kú ló dẹ̀ máa ṣe kíni ló máa yà mọ́ ìgbẹ́ eléyìí ni wọ́n pè ní cure of peptic ulcer warm infection boils and bleeding.